Inspector Ayedun ṣọjọ́ ìbí ẹ̀ Oluwafemi ọmọ Adúsì mo wá bá ẹ yọ orí kádùn. Kó bá wọn ṣọ̀pọ̀ láyé kó má fèyí ṣòpin. Kó bá wọn ṣọ̀pọ̀ láyé kó má fèyí ṣòpin. Kọ́dún yìí sàn ọ́ sówó pẹ̀ lálàáfíà ara. Òní ọjọ́ 13 nínú oṣù kejì ọdún ńlá yájọ́ ọjọ́ òbí olóríire ènìyàn Inspector ọlọ́pọlọ gbígbé tó mọ tí ń ṣe Ayedun Oluwafemi ọmọ Adúsì ni mò ń wí. Ọmọ wọn nílòrò ládùúgbò Ìgẹmọ nílùú Èrìgìyàn Èkìtì. Àmúyangàn láàrin mọ̀lẹ́bí, àrídùnnú láwùjọ rẹ̀, àwòkọ́ṣe rere fáwọn Inspector tí ń bẹ nílẹ̀ yìí. Ó múra síṣẹ́ rẹ̀ kì í ṣèmìtà. Inspector Ayedun Oluwafemi, bàbá ẹnjìníà Bámidélé Adúsì, dáàdi Justina Ọmọwùmí Adúsì, bàbá Dr. Abọ́sẹ̀dé Adúsì, bàbá Táyé àti Kẹ́hìndé ọmọ Adúsì wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá tó bí wọn lọ́mọ, ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ tó fẹ́ wọlé alákìísà tó sọ wọ́n donígba aṣọ. Inspector Ayedun Oluwafemi Adúsì, ire gbogbo lójú owó ń rí, ayọ̀ àti ìdùnnú ní bóyin ràjò, ìran ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́, ògbógan ní kése lógbó ẹdun, igúnnugún kì í bá wọn kú léwe èèwọ̀ ni, ọdọọdún ní sápó rúwé, ọdọọdún lèrú wá ń wà. Ayedun Oluwafemi ọmọ Adúsì, òní bá wọn fọdún ọdún yìí ṣòpin, ayọ̀ àti ìdùnnú òní fi ọ́ sílẹ̀ láéláé, ire lójú rẹ yóò máa rí lọ́jọ́ gbogbo, ìbànújẹ́ kò ní wọnú ọ̀rọ̀ rẹ láéláé, kó o gbó kó o tọ́ kó o pẹ́ láyé, òní bá wọn ṣánkú, òní bá wọn nájà wàràwàrà láyé, àwọn ọmọ rẹ òní dọmọ ọlọ́mọ, ọdọọdún ló máa wà. Inspector Ayedun Oluwafemi, ọdọọdún ló máa bẹ, àìní bá wọn ṣẹ̀mí ìmọ́lókè èèpẹ̀, ọba òkè ò ní fi kàn ọ́, kò ní fi kan gbogbo àwọn tó fẹ́ ọ fúnre. Inspector Ayedun Oluwafemi ọmọ Adúsì, ọmọ wọn lẹ́rìndínlẹ̀ Èkìtì, ọmọ eríjò kètèrè nájà, ọmọ erin ṣubú àṣà yoyo, onídé tí erin mọ́ odò, òkèlè erin ṣàn yín sí lọ́hàn, mọ̀jọ́lù lóró ọmọ apamọ́sán, ọmọ apátòrò bọ̀nìfọ̀n, ọmọ apajású lépọ̀lù ọ̀sẹ̀ ìkùnlé òde, ajána bá ní jẹ́ wọ́n bá ní jọlu ọ̀lú lóró, ọmọ aṣùṣùkú ọlú ọ̀ rọ́gbọ̀n ogungun múnùdí, èdú ilé ahún ẹ̀fọn mi yàrá gígìn, òkè lọ́mọláàyè ìtìrí ogun lẹ́fọ̀n, ìyẹn nílé ìyá tá a gbé bí ọlọ́mọ, torá kì í lágbá bàbá ká má ní ti yeye, nílé bàbá nílé ìyá ogún bíbí ire Inspector. Níwòyí ọdún tí ń bọ̀ kọ́lá rẹ̀ ó mọ̀ ń lé sí, kí ìgbéga ọ̀tún ó ti dé bá ọ, ká tún jọ jó ká tún jọ yọ̀ ká bá ọ sọ̀ ní wùkẹ̀wùkẹ̀wùkẹ̀wùkẹ̀. Kó bá wọn ṣọ̀pọ̀ láyé kó má fèyí ṣòpin. Kó bá wọn ṣọ̀pọ̀ láyé kó má fèyí ṣòpin. Kọ́dún yìí sàn ọ́ sówó pẹ̀ lálàáfíà ara.